ààrẹ mú mo fẹ́ yálé àwọn èèyàn mi kan mo fẹ́ yálé gọ́fìnà gbogbo Ogun State Dàpọ̀ ọmọ Abíọ́dún o mo bá yín dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba mo bá yín dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe yín ní àkọ́sù Ọlọ́run ọba ṣeun ẹ kú àdúró tí ìyọ Ọlọ́run ọba ló bá yín ṣe torí Ọlọ́run ọ̀dà kankan kó tóbi bí erin àtàpá ní bàtà ìyẹn ìmọ̀dò bá ṣe bí ẹlẹ́dẹ̀ àbálùjẹ́ sọmọ pé bẹ́rù bá jọba èèyàn ò ní kú kan ṣoṣo ọ̀tá àbáyọ̀mí Ọlọ́run òkùnkùn jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba rí mo báyìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ẹ wá má bá lọ Ọlọ́run ọba mi ó sì mọ̀ fún yín ṣe ọdún 8 gbáko alágbára Ọlọ́run ọba ẹ ní ṣìṣe ìlú tó ní dàrú mọ́ yín lórí Ogun State àní Ọlọ́run ọba yín ó sì mọ̀ fẹ́ yín ṣe Dàpọ̀ Abíọ́dún Ọlọ́run ò ní jẹ́ kẹ́kún kékeré ìlàyé aláwùrà bí Ọlọ́run ò ní jẹ́ kẹ́sì ṣe àti wá àti ìnà ìmọ̀túnmí Salako Ìyédélé ibà mi kí Dàpọ̀ Abíọ́dún o àìpò tá fẹ́ kọ́ wà náà lọ wà yìí àyè tó fẹ́ dé náà lọ sí ti déhùn ó yá wa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba súnmọ́ Olódùmarè ọba tó dá ọ báyé bá má ta ìwọ máa pé dédé Olódùmarè ẹni ọdẹ tí ń gẹ́gùn tí ń sọ Olódùmarè ara wọn ni wọ́n pa èèyàn làjàbò ó lóun fẹ́ láfẹ́ rí Dàpọ̀ fi wọ́n lẹ́lẹ̀ inú bí kàwù kan bá ní gbanilọ́wọ́ kí mo ṣàdúgbò tẹ̀rẹ̀ ní alẹ́ mọ́ Ọlọ́run la fi wọ́n fún Dàpọ̀ Abíọ́dún ọmọọba nílé rẹ̀ mọ́ jẹ́ kí n koríki bàbá rẹ̀ àwọn èèyàn tí ó gbẹ̀yàn tí ó mọ̀ràn ọmọ sọ pé Ìjẹ̀bú olóríkì irọ́ ni wọ́n ń pa mo lẹ́mìí mo oríkì bàbá tẹ̀yìn bó bá wù jẹ́ bu àwọn ní ẹni wín ni bó bá wù jẹ́ bu àwọn ní ẹni wín ni sọmọ pé bó bá wù jẹ́ bu afẹ́ni rẹ̀ yòókù sọdún Agẹmọ ọ̀kàrẹ̀ láyé ọmọ alágẹmọ bíi ijó wín ni.